happy birthday ọmọ Adébáyọ̀ tí mo mọ̀ dáadáa. òjòjò ní sanwó kọ́mọ lè nájà ṣe dáadáa mo bá lẹ̀. lẹ́dúgbìn gàlà ní káàbọ̀. ẹ ṣeun mo dúpẹ́ aráàlú Ìlàwẹ̀ nǹkan náà. àdúpẹ́ Olúwafẹ́mi Phillips ọmọ oníṣu àrógùrò bẹ́ẹ̀ ọmọ Adébáyọ̀ ló ń péré òkú ọlọ́jọ́ ọjọ́ ìbí mọ́ dágọ̀jọ̀gọ̀jọ̀ bàbá tó bàbá ṣe. ilé bàbá yìí ọjọ́ ìbí rẹ̀ ò ló wọlé di agbẹ́mọ̀kọ rẹ̀. happy birthday sir. ọkùnrin wàjàgbàrà bí ẹni wá wẹkùn ńlẹ̀. mọ èèyàn dáadáa ni. orí ló bá ní ṣe dáadáa ńlẹ́kùn lọ́la. kẹ́ni ó tó ṣèwéṣe màjèsí ó ló ń tójú rí. ọ̀nà jí bá torí Olúwafẹ́mi yòǹbù ànábì ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. ẹja bá dúpẹ́. amúlẹ́wà mi ò tó dára bí ọjọ́ olójú abo àyọ̀ǹgẹ̀ tó pàtàkì. happy birthday sir. happy birthday. ẹ̀rín gbé mi níyì torí pọ́nlé ẹkú ọjọ́ ìbí o. èèyàn dáadáa ni agbẹ̀yìn fún ọ̀pá tẹ́rẹ̀kẹlẹ̀ ó kọ̀run ẹkú oríire. bẹ́ẹ̀ tí ń tọ́jú ìbí èyí ohun rere kó tó yín lọ́wọ́. àìsàn ní iṣẹ́ ikú òjijì ò ní ká ọmọlé. iṣẹ́ yìí ò ní dìṣẹ́ ẹ ò ní dàgbàdé ní ẹ̀tẹ̀ ń tẹ̀ ní. alẹ́ ìlékún owó ńláńlá kẹ́ ẹ bímọ rẹ lọ́mọ rẹ tó tó ní gbéraga. aya ò ní kú mọ́ lábẹ́ bàbá ẹ ò ní gbókù ọmọ sí lọ́lá nàbì nísàlọ́lá Jésù olùgbàlà. àmì Ọlọ́run àmì Ọlọ́run. ìyá ọmọ agúnlẹ́yinjú rẹ ò tó bọ́ ọ délé. Olúwakẹ́mi ìyá mi kan rọgbọdọ̀. mo dà mọ̀ dr lọ́sàmù ló kọ̀wé ránṣẹ́. akupọ́njọ́rìsì ló ní bọ́ délé. Olúwafẹ́mi tìrẹ̀ ńlẹ̀ gẹ́ bọ́ délé bàbá wọ. èèyàn tí rè láwẹ̀ kó dẹsẹ̀ ró wẹ́rẹ́. mo fẹ́ Olúwafẹ́mi rè lú Èkìtì. lẹ kábọ̀ díẹ̀díẹ̀ ọ̀nà jí o. olówó sábì ọ̀sẹ̀ fò yálé. ó yá ọmọdé yìí. ọlọ́jà ìbí tó nínú rẹ̀ ọmọ Adébáyọ̀ tó mú wàhù ń gbòòrò. abọ́mọdé ṣe àsìmọ́ fìgbà gbogbo bọ̀wọ̀ fàgbà. àgbà náà ń lẹ́dà yìí lọ́nà Olúwa ẹ ò ní dàgbàyà. ọmọ wa lẹ́wọ̀ ọmọ àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀. ọmọ Adébáyọ̀ ní Ilawe-Ekiti ó yálé. ó yá jábá nílẹ̀. ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. ọmọ bá mẹ́kò kí n bọ́ ọmọ ewúrẹ́. bàbá ta ni òmò kójú ewúrẹ́ banilẹ́rù jẹkùn lọ lé bàbá tó bí ọlọ́mọ. dojúmọ́ bí ẹni ìgbà gbogbo àbíwá bí èèyàn. lẹ́ọ̀ ọmọ onílàwẹ̀ tó torí wíwẹ̀ lọ́ọ́ fàkúrọ̀ sọ́jà lọ́jọ́ sí. wọ́n nítorí kíni oníkan máa nájà bomi alura. ọmọ alágbàdo àyà ayatollah yìí jẹ́. àwọn náà jẹ́ bẹ́ẹ̀. mọ̀ pé àrímọ̀nà ti gbé sínú àgbàdo lé bàbá tó bí ọlọ́mọ. ọmọ oníṣu àrókùrò bẹ́lẹ̀ yìí jẹ́. happy birthday. ọmọ olóṣè méjì takọ́tabo. àwọn náà jẹ́ bẹ́ẹ̀. yóò tó tẹ̀lé yín. èmi làbá fẹ̀yìn tí jẹ́ ń sẹ́nu kù díẹ̀. ewé apẹ́ ló ní opẹ́. Olúwafẹ́mi ewé yeye ló ní oyè ń tirẹ̀. ẹ kú ọjọ́ ìbí. bàmí Olúwafẹ́mi abiwà bí àgbà tó pàtàkì. ẹ ti sọdún èyí náà kẹ́ẹ̀tù tẹ̀mí nínú ọlá ńlá. akókò tó rere gbogbo nǹkó bọ́ gbé lọ́la lóbì yìí sálọ́la Jésù olùgbàlà. amina. happy birthday to you. ẹ kú ọjọ́ ìbí bàbá yìí. ayo dégbèga àlàní. ilé ọkùnrin ló ń gbé sí. àlàní akẹ́wìlẹ̀ mi ń jẹ́. ilé wa gangan bàbá gbé bí mi ọ̀dẹ̀dẹ̀ wa níyàwó mi dàgbà. ìpàdé tún dìgbà míì o.